rèé yé látọwọ́ bàbá àròpọ̀ ire látọwọ́ bàbá àròpọ̀ ire Yorùbá Kingdom TV ètò aládùnmọ̀rẹ́ òye ó yá jẹ́ àjọgbọ́ ètò ọlọ́gbọ́n ni Yorùbá Kingdom TV ètò ọlọ́gbọ́n ni látọwọ́ bàbá àròpọ̀ ire. Ètò alárinrin lórí afẹ́fẹ́ ìgbélárugẹ àṣà ilẹ̀ wa ló jọ wọ́n lógún jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ló jọ wọ́n lógún ìwọṣọ wa nílẹ̀ Yorùbá ìsọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá gbígbé ìtàn ilẹ̀ Yorùbá ga o lètò yìí dá lórí òmìnira ilẹ̀ Yorùbá ló jọ wọ́n lógún kápolówó ọjà kájọ bó gbájẹ lórí ètò wọn ìṣe ètò tó mọ́pọ́n wá lórí ètò wọn lẹ ti máa gbọ́ ọ̀rọ̀ àgbọ́dúnú lórí ètò wọn látọwọ́ bàbá àròpọ̀ ire nílùú Amẹ́ríkà bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́tọ̀ yìí o lórí afẹ́fẹ́ every Wednesday 6:30 a.m. Nigerian time ìyẹn Lagos time bó bá wá dọjọ́ Sunday 6:30 p.m. náà ń bẹ̀rẹ̀ ètò yìí látọwọ́ bàbá àròpọ̀ ire ẹ kú iṣẹ́ ọpọlọ ètò yìí ò ní bàjẹ́ o. Yorùbá Kingdom TV ètò rere. Alex Ìṣọ̀lá ló ní kẹ́ gbọ́ ètò yìí lórí Facebook lórí TikTok àti YouTube Yorùbá Kingdom TV. Welcome to Yoruba Kingdom TV, built by passion. Ẹ kú ìsinmi òní lágbára lọ́wọ́ Olódùmarè ìyá mi Adéọlá làwà ẹ̀yin lẹ kọ́kọ́ kí mi wọn ò ní kí yín ìkí ìbànújẹ́ kò ní wọlé yín ìyá mi dáadáa ojú ò ní tì yín torí pé ojú kì í tì nálẹ́ ẹ ní tẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú o gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbà ńlá ayé mo kí yín ìbànújẹ́ ó kéré ó pọ̀ bó ti wù kó kéré mọ́ bó ti kó kéré tó kò ní kèmí àti ẹ̀yin olólùfẹ́ bàbá àròpọ̀ ire àwọn kan bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí ni ìtumọ̀ ń bo mo ti rórúkọ yìí ẹ káàbọ̀ sórí ètò ìkànnì tá a wà yín nìkan ní àlàáfíà tá à ń pè ní Yorùbá Kingdom TV àwọn kan béèrè pé kí ni Kingdom kí ni TV mo ní ẹ gbàgbé ẹ̀yin ẹ lọ wò ẹ gúgù ẹ wò ẹ yẹ̀ wò ẹ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ẹ kú bí èlùbọ́ yóò máa yé yín ẹ̀yin eléyìí tí ò bá yé jẹ ẹ̀yọ kù ń bẹ̀ èyí tó bá ṣe é jẹ òní kẹ́ ẹ jẹ o gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ̀wà ńlé ẹ ò ní jẹ̀wà ikú o ọmọ yín ò ní jẹ̀wà ìbànújẹ́ Michael Awẹ́ mo láìka Awẹ́ pọ̀ ó kọ̀ yẹn dáa ọ̀pọ̀lọpọ̀ ó yóò wá ṣe oúnjẹ oko ẹ lè sọ pé Michael ó lè sọ pé Awẹ́ Jésù kéèyàn sì máa dojú ayé ẹ̀ bolẹ̀ lójú ẹ̀mí rẹ̀ Michael Awẹ́ kò ní bàjẹ́ fún yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi lónìí ikú ò ní yálé yín kò ní yọ̀dẹ̀dẹ̀ wa lápapọ̀ gbogbo wa mo kí ẹ wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí ọ̀rọ̀ tí mo fẹ́ ká fi làákàyè gbọ́ làákàyè mo fẹ́ ká fi gbọ́ nítorí ká ráṣọ mọ́dé ká ròdì mọ́ṣọ kídìí mọ́ ti gbófo òun làdúrà tá à ń gbà ó lágbára lọ́wọ́ Ọlọ́run ìran Yorùbá a ò ní toko ìròkò dóko ìrókòtò a ò ní kú sájò gbogbo wa báyìí ilé koko báyìí ń tagbe ìràwé kì í dọ́jẹ lẹ̀kú sùkè èèwọ̀ lágbára lọ́wọ́ Olódùmarè ẹnu ẹni náà fi ń kẹsẹ̀ pèsè ojú ọ̀nà ẹnu ẹni ní máa pa ọ̀la máa mú ọ̀la máa bá ọ̀la máa jẹ lórí gbogbo ẹni tó bá ń wá wa tán wá ṣubú wa ẹ sọ fún ẹ pé irọ́ ni wọ́n pa wọn ò ní rí wa mú o nítorí pé ìran ẹsẹ̀ báyìí wọn kì í léra wọn bá ẹ káàbọ̀ sórí ètò ẹ jẹ́ kí n ṣe báyìí omijé gbojú mi ní ìgbà tí nǹkan tí mo fẹ́ fi hàn yín yìí mo wá ń wò ó mo bẹ̀rẹ̀ sí ń wò ó ní ìjẹta mo wá ń wò ó ọkàn mi gbọgbẹ́ pọ̀ ẹnìkan gan tiẹ̀ pè mí bàbá kí ló dé tẹ́ ẹ wá sí New York mo ní kò rí bẹ́ẹ̀ náà ẹ kàn wò bẹ́ẹ̀ ni bí Amẹ́ríkà ṣe rí yìí gbogbo nǹkan bó ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí èmi náà ara mi ṣẹ̀ le ni Ọlọ́run òjòjò ṣògùn ara ògùn ò le ní tó fà á ni n bá lọ sí New York torí mo fẹ́ràn ìyá yìí pọ̀ màá dúró ìṣẹ́jú kan lẹ́ẹ̀kan sí i màá kí ìyá yìí pé ó dìgbò ṣe o
ó dìgbò ṣe láyọ̀ láyọ̀ láríra. Ìyá wa ògbójú amòfin nì ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, súnré o, ilé tó fílẹ̀, ẹ̀yìn tó fílẹ̀ kò ní bàjẹ́, iwájú tó kọjú sí kò ní gbóná mọ́ ọ. Lágbára lọ́wọ́ Olódùmarè, iṣẹ́ tó ti ṣe lẹ̀ kò ní parun. Àwọn ọmọ tó fi lẹ̀ pátápátá, kọ́lọ́run ọba kó jọ̀ọ́ jàre kó bá wa tọ́jú wọn. Káwọn ọmọ náà kán sì jọ̀ọ́ kí wọ́n má gbàgbé ilé o, ká má jẹjọ kẹ́jẹ dùndú gbàgbé ilé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wọn rántí ilé. Èmi gan ká ní pé mo wà nínú àwọn ẹbí màmá ni mi ì ní gbà, máa ní dandan ẹ gbọ́dọ̀ gbé màmá lọ sí ilẹ̀ Yorùbá kán lọ sùn sílé. Ṣé àwọn ọmọ wọn á lè ráyè máa lọ, wọ́n lọ máa kó fúláwà ṣe gbogbo ẹ̀ ńbẹ̀ lọ́dọọdún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìyá yìí ti ní légésì rere sílẹ̀. Lágbára lọ́wọ́ Olódùmarè, ìyá ọ̀run rere o, ọ̀run rere o, àmì àṣẹ. Bàbá mi ìyá mi Adéọlá àti bàbá mi Awẹ́, àmì àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo wa ọjọ́ á jìnnà síra o, gbogbo ọmọ Yorùbá. Mo rántí nígbà tí wọ́n mú olóyè Sunday Igboho, à ń wà nínú meeting, ìyá yìí pẹ̀lú àwọn lọ́ọ̀yà tá a ṣàjọ, lọ́ọ̀yà Ọmọjọlá, mo wà lórí program níjọ́ náà ni bàbá kan pè wọlé, mi ì lè gbàgbé láéláé. Ó lágbára. A sì wọ́ àwọn ìjọba Nàìjíríà, a wọ́ wọn lọ sí ECOWAS court, a sì ṣẹ́gun wọn. Wọ́n tún ní kí wọ́n sanwó ìtanràn fún Sunday Igboho. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìyá yìí iṣẹ́ tẹ̀ tí bí eléyìí tí ò tiẹ̀ fún gbá mọ́, èyí tó ti fi ńlẹ̀ ńkọ́ kò lè parun, kò lè parun. Ẹ wò ó. Now, ẹ̀kọ́ wo ni èmi àti ẹ̀yin kọ́ báyìí? Ẹ̀kọ́ wo lẹ kọ́? Ẹ̀kọ́ wo mo kọ́ bí ẹ ṣe ń wo ìyá yìí báyìí lórí itẹ́ yìí? Ẹ̀kọ́ wo la kọ́? Ẹ̀kọ́ wo ni àwọn aṣèjọba Nàìjíríà kọ́? Ẹ̀kọ́ wo ni baálé ilé tí ń wò mí tó padà tún máa wò mí? Ẹ̀kọ́ wo lẹ kọ́? Ẹ wo màmá yìí, amòfin ire, amòfin tó dáńtọ́, kì í tún wá ṣamòfin lásán, ó tún wá jẹ́ international lawyer. Ó ka gbogbo ìwé, ó gboyè. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa báyìí, ẹni tí wọ́n máa tẹ̀gùnkè òun ni wọ́n sì ń ronú ẹ̀, wọn ò ronú wípé ìgbà kan ni màmá yìí tó ń ta bí elépé kó àwọn ènìyàn lọ sílẹ̀ mímọ́, jà fáwọn ènìyàn tí wọn ò bá níwèé l'Amẹ́ríkà. Obìnrin kan sunkún, ó pè mí, mo rẹ̀ kò ṣeé rẹ̀, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Tígbà tó ń lọ sí wákàtí kan àtààbọ̀, mo ń láti pa fóònù ọ̀hún ni, tó ń sọ̀rọ̀ ibi tí ìyá ẹ̀ bá wọn bọ́rọ̀ wọn dé pé kí ni kóun ti ṣe báyìí. So ẹ̀kọ́ tí mò ń kọ́, ó lè jó òun kọ́ lẹ̀ ń kọ́. Ẹ̀kọ́ tí mò ń kọ́ ni wípé nínú struggle yìí, mo lè ka iye àwọn 2, 3, 4, 5, 6 tó ju 10 lọ tán ti ṣàìsí, yàtọ̀ sí àwọn tí wọ́n lọ pa ńlé. Ṣùgbọ́n mo fẹ́ kó o béèrè lọ́wọ́ ara rẹ lónìí wípé ṣé o pẹ̀lú àwọn tí ń fi ọmọ Yorùbá tó sọ wọ́n di ATM, ṣé o pẹ̀lú ẹni tó gbowó lọ́wọ́ ìyá yìí tó gbà á lọ́nà àìtọ́ nínú ẹgbẹ́ tán kó jọ? Ṣé o pẹ̀lú àbó o pẹ̀lú? Bàbá pè ìyá yìí, bẹ́nìkan bá ń bu báyìí ní ìsìn kò kàn án mọ́. Epo wọ́n o, kò kàn án mọ́. Epo etílé, màmá ò rọ́wọ́ wàhálà mọ́. Ìsinmi aláyọ̀, ibi tó wà ó dáa ju tiwa lọ. Ẹ ṣàkíyèsí, tára bá ròyàn, tára bá nìyàn, bí orun kékeré bá ráàyàn lọ bójú orí fífọ́ ni, èèyàn á sì, gbogbo ibi tó dùn yàn á sì lọ. Ìyẹn ni kẹ́ ẹ fi gba lẹ́sìn ní lọ́dọ̀ kú. Kò síbi ìsinmi tó tó o láyé. Ẹ̀yin tẹ́ ẹ ra Rolls Royce, tẹ́ ẹ ń pera yín pàìtọ̀, tẹ́ ẹ dá sùkúù tọ́mọ ènìyàn ò lè lọ,
ẹ̀yin tẹ́ ẹ pera yín ní àáfàá tẹ́ ẹ pera yín ní olúwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó sì jẹ́ pé ẹ ò kórajọ láti bá àwọn ìjọba yìí sọ̀rọ̀ tójú tọ̀rọ̀. Ìdá mẹ́wàá lẹ̀ ń jà lórí íńtánẹ́ẹ̀tì fún. Ẹnìkan tiẹ̀ pé òun fẹ́ ṣe food bank lamẹ́ríkà lòun ó ti bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀ bámẹ́ríkà ò bá ní structure tó dáa, ṣé o lè ṣe food bank? Ẹ já bèèrè lọ́wọ́ ara wa. Ìyá yìí gbìyànjú tiẹ̀, ó wá kù sọ́wọ́ èmi pẹ̀lú rẹ̀, ó kù sọ́wọ́ èmi pẹ̀lú rẹ̀. Ìyẹn ló dẹ̀ mú mi, mo kí yín ìyá mi Olúbùnmi aya Oyèdélé, ẹ ò ní fẹnukọ lágbára lọ́wọ́ Olódùmarè. Bẹ́ẹ̀ ni, ká gbélé ayé ṣe rere. Ìyá mi bàbá mi Awẹ́, ká gbélé ayé ṣe rere. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, kọ́run kó bá fọ̀run kẹ́yà wa o, lágbára lọ́wọ́ Olódùmarè. Mò ń bọ̀, ẹ bá mi láìkì ẹ pín in fáwọn èèyàn kan mọ̀ pé a ti débí. Mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Orúkọ tèmi ò yí padà, Ìrígbèmí lórúkọ mi. Gbogbo ayé mọ̀ mí sí bàbá àròpọ̀ rẹ̀. Èmi á pa pé àyọkù òbí láyé wa o, lágbára lọ́wọ́ Olódùmarè. Adéṣọlá Adéníjì, ìyá mi dáadáa, ọjọ́ á jìnnà síra o. Ìyá yìí ṣiṣẹ́ pọ̀ màmá, ó ṣiṣẹ́ gbìyànjú. Ní báyìí ó ní nǹkan kan tí òun ló mú mi fẹ́ wá sí orí ọ̀rọ̀ kan. Lórí ihun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, ẹ jọ̀ọ́, I stand to be corrected. N ò sì wá mi ò àtáàkì ẹnikẹ́ni, mi ò àtáàkì personalities, but ìwà àti ìṣe tí ò dáa. Bíbélì gan ò pé ká má báyàn wí. Ìdí tó fẹ́ mú mi sọ̀rọ̀ lórí topic. Ilẹ̀ Nàìjíríà ló wà. Aṣọ Rock jẹ́bì kan tí àwọn ìjọba gbé kalẹ̀ nígbà tí Nàìjíríà ń dàgbà. Ẹni tó kọ́kọ́ sáìtì ibẹ̀ tó ní ibí yìí òun la fi ṣe gbùngbùn ẹjẹ́ àkókò nílùú Èkó. À ń porúkọ ọkùnrin náà ní Muritàlá Muhammed. Nígbà tiẹ̀ ayé dáa. Ìgbà náà la máa ń ra mílíìkì kan tí wọ́n ń pè ní condensed milk tó máa ń dìkìlì pọ̀. Tí n bá rà kan àmúhun tán níṣẹ́ ẹ gbàgbé. Bóyá èèyàn lè, ìyá mi Adéṣọlá, ṣe lè rírú mílíìkì ọ̀hún, ṣe mú rí èyí tó kìlì pọ̀ báyìí. Ọlọ́run o, ẹ jẹ́ má jẹ́ á lọ bẹ̀rù. Nígbà tí wọ́n wá pa á, ọkùnrin kan wá dé tó lọ kọ́bẹ̀. Ẹni tó kọ́bẹ̀ ló kọ rẹ̀ ń jẹ́ Ibrahim Gbàdàmọ́sí Babangida, ààrẹ ológun àná. Ibrahim Gbàdàmọ́sí Babangida ṣé kò gbìyànjú ni? Ó gbìyànjú. Tá a bá fi ìjọba tiẹ̀ gan, tá a bá fi wé àwọn tí ń bẹ ń ta yìí, á lè náwó mú kan. Ṣùgbọ́n ṣó bà nǹkan jẹ́? Àìmọye nǹkan tó bàjẹ́. Ẹ gbàgbé June 12. Ọkùnrin yẹn ló dojú ẹ̀ bolẹ̀. Ìgbà tí wọ́n kọ́ Aṣọ Rock tí Babangida kú, lẹ́yìn Babangida, apọkùnrin kan ní Ṣónẹ́kàn tá ń pè ní ìjọba fìdíhẹ́ àkọ́kọ́. Kàkà kó pàṣẹ ńjọ́ náà lọ́hùn pé ó yá, ọkùnrin tá ń pè lábíọ́lá máa bọ̀. Ṣónẹ́kàn Yorùbá náà ni. Ọwọ́ ti kọwọ́ níjọba kan tí wọ́n ń pè níjọba Bìrìtìkó.
nítorí pé ní MKO sọ ńgbà náà já wọn láyà pé ọmọkùnrin yìí ó mọ̀ sírí pọ̀, ó mọ̀ sírí àwọn òyìnbó pọ̀, ẹ má jà yiri ẹ̀ wò, ibẹ̀ kọ́ mò ń lọ. Mò ń mẹ́yẹ bọ̀ lápò ìyá mi Adéọlá, ẹni pupa ni, mò ń bọ̀, ẹ gbọ́ wìrìwìrì lónìí. Nítorí pé àwọn kan ní ọ̀rọ̀ tí wọ́n sọ lónìí kò ní já sọmọ, èyí tẹ́ gbọ́ lónìí kò ní já gbọ́mọ, agbára lọ́wọ́ Olódùmarè. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà. Ìgbà tí wọ́n wá ń tẹ̀síwájú, ọkùnrin kan ń bẹ tí ó ń bẹnú ẹ̀wọ̀n tí wọ́n porúkọ ẹ̀ ní Ẹbọra Òwu pé ẹ jẹ́ ká fọkùnrin ṣe pàṣípàrọ̀. Ẹbọra Òwu wá dé, ìgbà tí Ẹbọra Òwu dé ó ṣe tiẹ̀ bálabàlà ó gbé fọkùnrin kan àkó ìkútọ̀ kan tí wọ́n ń pè ní Yàràdùà bílíbìlì bẹ̀ ni Jonathan ṣe wọlé. Jonathan tó wọlé ló fún ọkùnrin kan tí wọ́n ń pè ní Reuben Abati, Dr. Reuben Abati. N ò wá mọ́ra pé ọ̀jọ̀gbọ́n ni, kì í ṣe dókítà alábẹ́rẹ́. Ó wá wọlé, wọ́n wá pè wọ́n fún lápọ́ìntìmẹ̀ǹtì. Ìgbà tán fún lápọ́ìntìmẹ̀ǹtì, Reuben Abati wá kọ kinní kan jáde lẹ́yìn ìgbà tí Jonathan wà ńbẹ̀. Ìgbà tí mo máa tún ṣalábàápàdé tí Reuben Abati kọ yìí, mo wá rántí ńgbà náà yìí pé mo ń bẹ lórí ìkànnì yìí níjọ́ náà lọ́hùn-ún, nígbà tí ẹ̀gbọ́n mi ojú tó yọbọ́ tí ò fọ́, nígbà tó dórí àléfà, èmi fún lámọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ kékeré tèmi, ẹni tí mo sì fẹ́ràn tí wọn ò fẹ́ jẹ́ kí ìjọba rẹ̀ ó bàjẹ́, nítorí pé kò síjọ́ tá a porí kí wọ́n ti ń pè é, ajá á porí ìkòkò tá a fi sè é. Nítorí pé tá a bá wò ó báyìí ní ìsìn, a ó pé àkókò tí Yorùbá ń ṣèjọba lọ́wọ́ yìí ó le jù o. Ẹ̀yin kan la ṣáà pé ọmọ Yorùbá ò ṣe rí. N ò tí ì rẹ́ẹ̀rí tí mo lè gbá mú pé bàbá wa Ọbásanjọ́ yìí ṣe Yorùbá, n ò tí ì rẹ́ẹ̀rí. Wọ́n ní Ìgbò ni bàbá ẹ̀, whatever. Ẹ jẹ́ ká gbàgbé ti Ìgbò tàbí ti èmi ni ti Paul, èmi ni ti Apollo. Ohun tó ń ká mi lára ni pé àkókò tí ọmọ Yorùbá tá a mọ̀ wípé ń bẹ nínú nàdẹ́kù, ń bẹ nínú àwọn tó jìjàǹgbara, ń bẹ nínú àwọn tó sá kúò ńlùú láyé Abacha, ṣé ẹ gbàgbé, ń bẹ nínú àwọn tó pé ṣé ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà yìí ó wọ́ Nàìjíríà tẹ́ ń pariwo, wọn ò gbàgbọ́nu rẹ̀. Ẹ̀gbọ́n wa yìí kan náà ó pẹ̀lú àwọn tí wọ́n ti fojú rẹ̀ ráre nílẹ̀ Nàìjíríà tó pọ̀. Bábíọ́lá bá ń lọ báyìí yóò tẹ̀lé, bó bá ń lọ ń bẹ̀ òun ní. Ṣùgbọ́n ó wá yà mí lẹ́nu pé kí ló ń ṣẹlẹ̀? Òun ló mú mi sọ̀rọ̀ náà. Ẹ wo íńtánẹ́ẹ̀tì kì í purọ́, mo wá sọ̀rọ̀ náà níjọ́ náà lọ. N ò sì tí ì rí nǹkan tí Àbàtì kọ. Mo ní bó bá ṣèmi lẹ̀gbọ́n, n ò ní sunú Aṣọ Rock ọ̀hún. N ò ní jẹ́ kọ́mọ àbí n ò ní sun bẹ̀ mọ́jú kí n gbórí lélẹ̀, àbí kó n fẹ́ sùn lọ báyìí. N ó sọ fún èdè mi pé tí n bá ti fẹ́ sùn lọ kó jí mi. Nítorí wípé Tinubu tí mo mọ̀, Tinubu tí mò ń wò, Tinubu tí mo tó wà nílùú Èkó ńgbà náà tá à ń pè ní master strategy àbí nǹkan tẹ́ ń pè é, kì í so ní ń bẹ Nàìjíríà, kì í so mò ń wò yìí. Alábàjọ táwọn kan ń pé bàbá Buhari kì í ṣe Buhari o, kinní kan ti Senegal ni, kinní kan ti Niger ni, fake Buhari ni, ẹwẹ tí ẹ wo mú ẹ Buhari tẹ́ ẹ pé kì í ṣe Buhari ń jọ kínní àná, ó ti wá o. Ní tí mo fẹ́ fi hàn wá yìí, ìsídà kẹ́ ẹ gbà pẹ̀lú mi, kẹ́ ẹ máa kó oògùn, ẹbọ, àdúà, ẹ̀yin ìyá tẹ́ ẹ dẹ̀jẹ̀ lé wa lórí, kẹ́ ẹ máa rìn wòwò, kẹ́ ẹ máa fi àyájọ́, kẹ́ ẹ máa fi sórí ojúyọpọ́ tí ò fọ́, kẹ́ ẹ máa fi sórí ẹ̀. Ńgbà tí ààrẹ Ọbásanjọ́ kò ń bẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láàrẹ Ọbásanjọ́ sọ pé kinní kan kò yẹ kó rí báyìí, kì í ṣe bó ṣe yẹ kó rí nìyẹn, àwọn tí ń bẹ sínẹẹtì olè burúkú ni wọn, kò tiẹ̀ yẹ, democracy ò yẹ fún Nàìjíríà. Iye ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sígbà tó kúrò l'Aṣọ Rock. Ríṣù àbúkú tí ń bẹ l'Aṣọ Rock ti dé ọpọlọ ẹ̀ mọ́lẹ̀ ńgbà náà, bó ti kú òun bẹ̀ ló wá rí pé
ẹ rí i pé bó ṣe kú òun bẹ̀ gẹ́rẹ́ ló bẹ̀rẹ̀ sí sọ fún Jonathan nǹkan tó yẹ kó ṣe rèé kì í ṣe nǹkan tó yẹ kó ṣe rèé ló ń bẹ̀rẹ̀ Jonathan tán kẹsẹ̀ sí ṣòkòtò kan náà ìgbà tó ń bẹ̀ oore ọ̀fẹ́ tí Ọbásanjọ́ ní gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Nàìjíríà kò sẹ́nì kankan tó nírú ẹ̀ mo wo Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àkàndá ènìyàn ṣùgbọ́n lẹ́yìn gẹ́rẹ́ tó ti tẹsẹ̀ bọ ọbẹ̀ tó ti sùn síbẹ̀ lẹ́ni tán fẹ́ pa ní wákàtí díẹ̀ sí àkókò tó padà lọ rèé jẹ president ṣé kò yẹ kó ṣàtúnṣe gbogbo ẹ̀ tán ó wá ń regret báyìí èyí tó lóyìnbó ń pè ní ìka tí Yorùbá ń pè ní ìka àbámọ̀ ẹ tún gbọ́ nǹkan ẹni tó tún jẹ́ kí ló kọ ẹ̀ Jonathan ó tún wá ń regret ó tún sọ the same thing ìyẹn ló wá mú mi gbàgbọ́ ní nǹkan tí Reuben Abati tó wá kọ yìí ní tó wá fà á tó fi sọ pé ẹ̀yin ìyá wa ẹ nílò ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní ẹ̀yin bàbá wa mọ̀yànmọ̀yàn mo fẹ́ ka kinní kan fún wa mo sì fẹ́ ká ẹ fi kinní yìí ká ẹ fi ránṣẹ́ sáwọn ọmọ àtọmọ ọmọ yín èmi kọ́ mo kọ́ mò ń ka nǹkan tí Dr. Reuben Abati tó kọ now tá a bá wá ní ká wá ṣe báyìí bóyá irọ́ ni tàbí èké ẹ jẹ́ kí n ṣe bí eléyìí ó sì ní nǹkan tí mo fẹ́ sọ ọ ẹ jẹ́ kí n share screen mi kẹ́ ẹ fi lè mọ ibi tí mò ń bá bọ̀ torí mi ò fẹ́ miss word lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí torí pé ó ṣe pàtàkì pọ̀ ó ṣe pàtàkì ẹ farabalẹ̀ torí n tá a fẹ́ sọ yìí èèyàn gbọ́dọ̀ miss ẹ̀ téèyàn bá jọmọ Nàìjíríà nítòótọ́ èèyàn gbọ́dọ̀ miss tí mo fẹ́ sọ yìí ń bọ̀ kíní wà ọ̀dà bọ́ bá jẹ́ pé mo lè share ìbá máa dùn mọ́ mi inú rẹ̀ okay mo fẹ́ share kíní yìí kò sì gbà kí n share òun kí la ti ń ṣe yìí sí àkíkà àwọn ṣe o so that ẹ ní pé bàbá àròpọ̀ ń bọ̀ lọ́ ti ń kà yìí ó dà màá tún mo máa wọ́gbọ́n dá sí i ṣùgbọ́n tí ẹ bá fi sí Google béèyàn bá fi sí Google báyìí tó bá sọ wípé ritual in Aso Rock Asofila by Reuben Abati ó dà ẹṣẹ rí ó ti ń kọ jáde n tó dùn mí ni pé báwo mo ṣe lè ṣí àkíní yìí ní sì ń dùn mí mo ti rí ọwọ́ ti tẹ̀ ó ẹ ṣeun ẹ jèrè ẹ jẹ́ kí n wá gbé jáde báyìí jẹ́ kí n gbé jáde ẹ wo ojú ìwòran nǹkan tí mo fẹ́ fi hàn wá yìí mo ń bọ̀ n ò fẹ́ sọ láláì jẹ́ pé ẹ̀yin fún ara yín fojú ara yín rí n tí mò ń kà ṣe ẹ̀yin ẹ wo ojú ìwòran yìí kò sí nǹkan tí ń bẹ téèyàn bá fẹ́ mọ̀ níbi tí AI technology lágbára dé yìí mo fi síbẹ̀ mo ní ritual is Aso Rock Pillar by Reuben Abati ó wá sọ fún mi pé ó ní there seem to be a mix-up in your question if you are referring to topic about a ritual in Aso Rock and a person named Reuben Abati if you mean a ritual even a book of story now
Aso Rock tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, his official resident president and the square around often involved nítorí pé Aso Rock n tí ó ń ṣe ń bẹ̀ àti nǹkan tí Reuben Àbàtì tó kọ nípa n tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá kọ ọ́ jáde báyìí gbàs ni ó máa ṣàlàyé pé nǹkan báyìí báyìí o òun ni arákùnrin yẹn tó sọ nípa Aso Rock. Ẹ jẹ́ kí n wá padà kí n wá máa kà á ní bí mo ṣe ń sọ yìí, ẹ jẹ́ kí n máa kà á jáde kẹ́yin ó lè rí write up ọ̀hún. Nígbà tí Reuben Àbàtì tó ṣiṣẹ́ l'Aso Rock, ìdí tí mo sì fẹ́ fi kà á ni wípé àwọn tí wọ́n ń darí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kọ́ ni wọ́n ń darí ẹ̀. Torí bí ìlú yẹn ṣe rí, tẹ́ ẹ bá wò ó lọ, tẹ́ ẹ bá wò ó bọ̀, ẹ ó mọ̀ pé ṣé àwọn aráabí mọ ohun tí wọ́n ń ṣe ṣá? Yóò máa ṣe yín kàyéfì, ṣé àwọn èèyàn mọ ohun tí wọ́n ń ṣe ṣá? Kí ni ìtumọ̀ eléyìí kẹ̀? Ó dáa. By Reuben Àbàtì, òun ni mo fẹ́ máa kà yìí o, ẹ̀yin èèyàn. Ó ní the people tend to alarm when Nigeria presidency taking certain decision. Òun ni mò ń kà lórí ìkíní mi. They don't think the decision makes sense. Sometimes they wonder if someone has not gone wrong with thinking process at that highest level of the country. I have heard people insist that there is some from witchcraft that work in the country seat of government. I am ordinarily not superstitious person, but working in the villa, I eventually became convinced that must be something supernatural about power and closeness to it. I will start with personal testimony. I was given an appointment to villa inside the villa. It was furnished. I was given an apartment to live inside the villa. It was furnished, equipped, but when my son Michael arrived, one of my brother came with a pastor who was supposed to stay in the apartment. But the man reveals claim that the villa was full of evil spirit and that there would soon be a fire accident in the apartment. He complained about too much human sacrifice around the villa and advised that my family must never sleep overnight inside the villa. Ẹ̀yin ìyá wa tí ẹ̀ ń gbọ́ mi, ẹ má bínú pé èdè Gẹ̀ẹ́sì náà fi kọ́ nítorí àkókò mi. Ẹ jẹ́ kí n máa kà síwájú sí i. N tí màá wá ṣàlàyé ní èrèfé ní Yorùbá, n tí ojú Dr. Reuben Àbàtì tó rí nígbà tí ń ṣiṣẹ́ ní inú ibẹ̀ yẹn. Torí bí èèyàn bá wo bí Nàìjíríà ṣe ń lọ, ẹ̀yin gan pé ẹ ṣàkíyèsí ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́. Ẹ rí wípé kò lálàáfíà nínú fílà yẹn. Ẹ má jẹ́ atanra wa. Ẹ má jẹ́ atanra wa sà. Buhari gan ò lálàáfíà nínú fílà ọ̀hún. Kò sí ìbúra tí Buhari kò sí ìlérí tí ò lé. Àní Tinubu lérí wípé a máa gbé wálẹ̀. Ẹ jọ̀ọ́, ibi tó bá ẹ wo nǹkan tí ń ṣe, ẹ̀yin gan ẹ wo nǹkan tí ń ṣẹlẹ̀. Kẹ wá wò. Mi ò sọ pé kéèyàn gbàgbọ́ dandan pé spiritual wà o, kò sí spiritual, ṣùgbọ́n nǹkan bẹ o, nǹkan bẹ láyé o. Mo mọ̀ pé Aso Rock yẹn nǹkan kan bẹ ńbẹ̀. I doubt. The man was talking nonsense. Reuben Àbàtì ló dá lóhùn pé pastor ilé ọjọ́ kan ní gbogbo pastor tí ń bẹ Nàìjíríà, ẹ gbọ́, ṣé àti ìrí ẹyọ kan tó jó lóòótọ́ ńbẹ̀? Nínú gbogbo àwọn wòlíì àti ìrí aríran lóòótọ́. Èmi mọ̀ pé aríran lèmi, mo sì máa ń rí, ó sì máa ń rí bẹ́ẹ̀. Ó ní and he wanted the luxury of hotel accommodation. Ẹ gbọ́, Reuben Àbàtì ń sọ pé ọkùnrin pásítọ̀ ó kàn fẹ́ lọ gbó, kàn fẹ́ jẹ́ ká rent hòtẹ́ẹ̀lì tó dáa fún un níjàre lọ́jọ́kọ̀. Ó ní but it turned out to be right. The day I hosted family friends in the apartment and they slept of a night, there was indeed a fire accident. Ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ o.
ó ti ṣẹlẹ̀. The guests escaped and they were so thankful. Not long after, the president, physically living 2 compound away, had a fire accident in his home. He and his children could have died. He escaped with bruises. Ìyẹn nígbà náà lọ́hùn, in tó ṣẹlẹ̀ sí president yẹn nìyẹn. Only around the villa while I was there, some always died or their relation died. Nígbà tó ń wà ní villa yẹn gbà yẹn, àwọn kan máa ń kú àbí kí ẹbí wọn kó máa kú. Ṣé ẹ mọ̀ wípé iṣó inú ẹ̀ kú ni? Owó tí wọ́n ń pa ńbẹ̀, owó tó ń kó jẹ ńbẹ̀. Ẹ̀yin gan ṣàkíyèsí nígbà tí Buhari wà bẹ́ẹ̀ gbà yẹn. Àìmọye nǹkan tó ṣẹlẹ̀ tí ìyàwó Buhari gan ò lè gbé bẹ̀. Abẹ́ ti gbàgbé ni? Ṣé ẹ gbàgbé? Abẹ́ ìrántí? Ìyàwó Buhari sá, ó sá ni. Àwa gan wò pé èmi gan ti fẹ́ máa gbàgbọ́ pé ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ àbó òótọ́ kọ́ ni. Ó lè má jẹ́ Buhari gidi ló wà ńbẹ̀ o. Ṣùgbọ́n báyìí ìyàwó Buhari ti padà sọ́dọ̀ Buhari. Ó sá kúrò l'Aso Rock ni. Ẹ rí ti fídíò kan tí ìyàwó Buhari pariwo táwọn kan ń show nínú Aso Rock. Ṣé ẹ gbàgbé? Ó dà. Reuben Abati ló wá ń tàṣírí báyìí. Around the villa, while I was there, some always died or their relation died. I can confirm that every principal officer suffered one tragedy or the other. It was as if you needed to sacrifice something to remain on duty. Inside that environment, even some of the women became merchants of Dido because they had suffered a special kind of death in their home. Ogun ọ̀run. I am sorry to reveal this. And many of the men complained about something that had died below their waist too. Hey! Nǹkan wọn ti kú, nǹkan ọmọkùnrin wọn ti kú, àwọn ìyàwó wọn Dido náà ń lò, wọ́n ń lo oyin toy, kìíní tán fi ń tóbìnrin mọ́. Ọlọ́run ṣàánú mi, ẹnu mi àgò. The ones who did not have such misfortune had one ailment or the other that they had to nurse. Illness, Jesu, from cancer to brain and prostate surgery and whatever. The villa was a hospital full of organizing patients. I recall the example of one particular man, an asset to Jonathan presidency, who practically ran away from the villa. He said he needed to save his life. He was quite certain that if he continued to hang around, he would die. I can't talk about colleagues who lost daughters and sons, brothers and uncles, mothers and fathers, and the many obituaries that were issued. Even the president was multiplied braved. His wife, Mama Peace, was out of the hospital at a point, undergoing many surgeries. You may have forgotten, but after her husband lost the election and he considered victory, all her ailments vanished. All her illness, oh my God, all scheduled surgery were found to be no longer necessary. And since then, she has been healed and healthy. By the same token, all those are colleagues who used to come to work to complain about certain death benefit their waste and who relied on video and other instruments to entire wives. Take it easy, boys. I don't mean no harm. I don't mean no harm. I'm writing. Have all experienced a re-awakening. Lẹ́yìn ìgbà tán kúrò ní Aso Rock, gbogbo àwọn tí nǹkan ọmọkùnrin ẹ̀ tó kú, nǹkan ọmọkùnrin wọn ti jí dìde padà. Everyone who went under the blade has received miraculous healing, and we are happy to be out of that place. But others were not so lucky. They died. They when conveyed ran into ditch, and lives were lost in Norway. Our helicopter almost crashed into a mountain. That was the first time I saw the president panic. Hey, the weather was also hazy, and he just kept saying it would not be nice for the president of country to die in a helicopter crash due to pilot miscalculation. The president went into prayer mode. We survived.
In Kenya once, we had a bird strike. The plane had to be recalled and we were already airborne with the plane acting like it would crash during the 2015 election. Campaign our aircraft reviews during the 2015 election. Our aircraft refused to start on more than one occasion. The aircraft just went dead. On some other occasion, we were stoned and directly targeted for evil. I really don't even I don't really even envy people who work in Aso Rock Villa. The seat of Nigeria presidency for about 6 months, I couldn't even breathe properly. For another 2 months, I was on crush and I remember exactly. Mo remember nígbà tí Dr. Reuben Abati tó wà lórí crush, but I consider myself for luckier than the other who were either nursing a terminal disease or who could not get up. When president make mistake, they are probably victim of force higher than that we can imagine. Every student of Aso Rock politics will readily admit that we people get in there, they actually become something else. They act like they are under a spell. When you issue a well-crafted statement, the public accept it wrongly. When the president make a speech and he truly means well, the speech is interpreted wrongly by the public. When the public is introduced somehow, something just goes wrong. In our days, a lot of people used to complain that the APC people were fighting us spiritually and there was a witchcraft dimension to the governance process in Nigeria. But the APC folks now is in power are dealing with the same demons. Ẹ̀yin ìyá ṣé ẹ gbọ́? Ẹ̀yin bàbá at 90 ṣé ẹ gbọ́? Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ gbọ́ English. Ó yẹ kí n send kinní yìí séèyàn kan kó wá join kinní yìí, kó má jẹ́ pé èmi mò ń kà á, kó join kó wá bá wa kà á, àwọn tóyìnbó dùn lẹ́nu ẹ̀. Ẹ mọ̀ pé àwa ò gbóyìnbó. Àwọn APC ti wà ń jọba báyìí. Nǹkan tí Reuben Abati tó dojúkọ nígbà yẹn náà lọ́hùn làwọn APC ń ṣe. Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ rò wípé ìlú òyìnbó tó ń lọ yìí, ṣé ìpàdé ló tó bẹ́ẹ̀ ni? Ṣé ìpàdé ni? Mo dẹ̀ warn ẹ̀gbọ́n ńgbà yẹn pé Aso Rock kó má súnbẹ̀. But the APC folks now is in power are dealing with the same demon. Since Buhari government assumed office, it has been one mistake after another. Those mistakes don't look normal. The same way they didn't look normal under President Jonathan. I am therefore convinced that there is an evil spread enveloping this country. We need to rescue Nigeria from the force of darkness. Aso Villa should be converted into a spiritual museum and abandoned. Should I become a president of Nigeria tomorrow, I will build a new presidential villa, a villa that will be dedicated to all acquiring Almighty, and where power and principle cannot hold away. But it's not about building the space. Not so. It is about the people who go to highest level in Nigeria really don't quite believe in superstitions. But I am suggested that there is an indeed country in a deed of prayer. We should pray before people pack their things into a villa. We should ask God to guide us before we appoint ministers. We should put in the technical language advise that the people should be very vigilant. We have all failed so far. That crucial test of vigilance, we should have presidential villa where president can afford to be human and free. In the White House, in House United, the president like normal human being, look like normal human being. I mean, live like a normal human being. In Aso Rock, that is impossible. They have to surround themselves with cook from their villages, bodyguard from their mothers, clients, and friends they can trust. It should be possible to be president of Nigeria without having look behind our shoulder, but we are not yet there. So how do we run a presidency where the man in the saddle can only drink water served by his kinsman? No,
How can we possibly run a presidency where president proclaim faith Nigeria, but they are better off in company of relative and kinsmen? A lot, a lot, a lot, a lot, a lot, a lot, a lot. Tí n bá ní kí n máa kà á, kò ní tán o, ó pọ̀ bíi rẹ̀rẹ̀. Ìwọ tó o bá nílò write up yìí, eléyìí ti pọ̀ jù o, mi ò lè kà á tán. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi hàn wá. Láti ibí báyìí, òun nìí, ṣé ẹ rí i? Mi ò lè kà á tán, mi ò lè kà á tán, òun ló ń lọ yẹn o. Tí n bá ní kí n máa kà á, a ní kúrò ńbí lónìí o, ẹ rí i? Ó ní, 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 ó ní. Ṣé ẹ ti rí i? So mi ò lè kà á tán. Nítorí náà ńkọ́, Reuben Àbàtì, ohun tójú ẹ̀ rí ní Aso Rock òun ló kọ. Ìdí tí mo wá fi mú eléyìí jáde ni wípé must be mo kí yín, ojú ò ní tì yín bàbá mi. Ìdí tí mo wá fi mú eléyìí jáde ni wípé that ritual thing kì í ṣe nǹkan táwa gan à lè trace back wípé bóyá Àbàtì parọ́. Mo mọ̀gbà tí Àbàtì wà lórí crush now. Mo dẹ̀ mọ̀gbà tí patient Jonathan tó ń lọ sí hospital kan sékejì. Gbogbo nǹkan tí ojú wọn rí níbẹ̀ yẹn, ṣé Buhari tá a mọ̀ láyé ìgbà 83 òun àti Túndé Ìdí-Àgbọn tán padà ṣekú pa. Hábà, hábà, hábà. Buhari tó jẹ́ wípé nǹkan tó ń ṣe gan kò mọ̀ ọ́n mọ́. Bàbá Ọbásanjọ́ ṣẹ̀ wá fapá jánu nísìnyí. Ẹ̀yin gan ti mọ̀ pé there is a problem somewhere. There is a problem somewhere. Nǹkan kan wà, wàhálà kan wà níbì kan. And that will make me conclude this way. And ara wa lè má gbà á, but òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin pastor, ẹ̀yin wòlíì, ẹ̀yin babaláwo àbí kí ná ń pè wọ́n, ẹ̀yin onílédè àbí nǹkan. Mi ò ṣá èpè o. Tí ẹ̀gbọ́n mi ojú tó yọbọ́ tí ò fọ́ tó bá ṣì ń wà ní Aso Rock, Nàìjíríà ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyà ni o. Mi ò prophesy, mo mọ̀ ni. Ní nǹkan bí 20 ọdún sẹ́yìn, mi ò tíì kúrò Nàìjíríà, mo sọ ìran kan ní church. À ń ṣe prayer lọ. Mo ní ẹ̀yin èèyàn ẹ gbé ọwọ́ sí òkè. Mo tiẹ̀ ti gbàgbé ìran yẹn. One of my deaconess ló sọ fún mi pé dáàdì ṣé ẹ ti gbàgbé ní a wà nínú meeting. Ó ní ẹ ti gbàgbé pé ẹ sọ ìran yín nígbà náà lọ́hùn, pé ṣùgbọ́n ẹ ní ká fi gbàdúrà pé epo tí wọ́n ń rà tán sọ pé wọ́n gbé lọ sí 27 naira kíní kan. Ó ní mo sọ pé ó sì máa ń lọ bí 1000, pé ẹ ṣe gbàdúrà k'Ọlọ́run lànà fún yín kẹ́ lè máa rà á, kẹ́ ẹ má yọra yín lẹ́nu. Èmi tiẹ̀ ti gbàgbé ìran yẹn. Níbo ni ká kọ́wọ́ sókè kó ní kálukú gbàdúrà more than 22 decades ago tí ìran yẹn ti jáde. Now, what is the problem? The problem is that the foundation is faulty. The foundation is not okay. The foundation is bad. Foundation yẹn ò dáa. Now, tí foundation ò bá dáa, tẹ́ ẹ bá ń kọ́lé tẹ́ ẹ̀ ń dọ́gbọ́n mọ, tẹ́ ẹ̀ ń dọ́gbọ́n ṣe, ẹ̀gbọ́n, I still strongly believe in your ability. Bó o ṣe kúrò ní Aso Rock tó sá lọ London, ṣù ó sá lọ sà. It is wrong that you ran away, ẹ̀gbọ́n. You run for your life. I know things are not working. You are not the one that is leading. There is problem, sir. If I were you, ẹ̀gbọ́n, Constitution allow you, okay, to rule from anywhere you decide to rule, sir. I will not enter into that Aso Rock. Ẹ lọ tún Dodon Barrack ṣe. Ilé tẹ́ ẹ kọ́ fún Shettima recently is a sophisticated and fully digitalized 21 billion. Go there, or you can rule for anywhere. Ẹ lè rule nínú jet tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ rà.
Decide. And if I am saying you can rule from anywhere, it is not that we pay change the cabinet. Changing your cabinet is not the problem. I've told you this before now that most of people that you come together, you bring together, they are your enemy. An enemy they gba, I know that for sure. How can someone go call right up in kete nka yẹn kó kọ jáde fún yín? Báwo ni ẹ̀gbọ́n tí mo mọ̀, báwo lẹ ṣe lè débẹ̀ yẹn tẹ́ kàn sọ pé èmi wò pé bẹ́ẹ̀ ṣe débẹ̀ yẹn the first thing tẹ́ máa kọ́ ṣe ni wípé owó mi o, owó oṣù mi o, nítorí pé èmi àti ìyàwó mi a sọ wípé a lówó ju Ọ̀ṣun state, a ò nídìí, mi ò gba owó oṣù. Or kó sọ pé 1 naira ni màá máa gbà fún ọdún kan, 1 naira. Gbogbo ayé àkọ́kọ́ sọ wípé bàbá o, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ wọn ní kí ẹ. Kẹ wá pé gbogbo àwọn governors, kẹ pé gbogbo wọn kẹ sọ pé bye. Now, I know this is very easy for you to do, but you are operating under something that prospers, a spiritual ambience that is beyond your own control, on which if care is not taken, they are ready to take Jonathan's life according to Ruben Abati. Look at the life of Baba Obasanjo. When he was there, he was just flying over, and whatever he did, he tried his best. But now for him to be coming out again to be saying like, kì í ṣe nǹkan tí ẹ ká ṣe lélẹ̀, kì í ṣe kí ló yẹ ká ṣe tí ò yẹ kó ti ṣe nígbà. Even remember, nígbà tí Baba Obasanjo tó fi wá, that constitution wọn ò tí àfàmọ́ ńgbà yẹn, constitution yẹn kọ́ náà fi búra fún, wọn kò gbéwèé kan lé lọ́wọ́ ni. But instead of kí bàbá sáré ṣe ń gbà yẹn, but the spells in that country will not allow them to do it. It will not. And somebody were telling me like, kan máa jẹ́ kó ṣe kíní kan, ó bá dọdún kan ni, ó máa ṣe gbá kan. Ẹ wo bísà, ẹ má jẹ́ kémi ó tàn yín ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́. Ẹ má jẹ́ kẹ́nìkẹ́ni ó gbé yín mọ́ra. Ṣé rí táwọn kan bá wà tó ń jẹ ń bẹ̀, nǹkan tó máa sọ fún yín ni wípé nìṣó, because ní odò okun wọn, àwọn mọ̀ pé nǹkan táwọn ń jẹ làwọn ń protect, kì í ṣe nǹkan tẹ̀ ń ṣe. Kò kàn wọ́n. Ìyàwó yín lọ donate 1 billion. Business wo ni ìyàwó yín ń ṣe? Wọ́n lówó ju gbogbo Nàìjíríà lọ, wọn ò wówó wa. Àwọn ọkọ̀ nígbà tó bá di 2 years á dúpẹ́ nǹkan tọ́kọ wọn ṣe. Àwọn tó fẹ́ dúpẹ́ yẹn ẹ̀gbọ́n wọn ti ń kú. Ẹ̀sà, jẹ́jẹ́ mọ̀ pé tí ẹnikẹ́ni bá ṣàìsàn nínú ẹbí báyìí kò sí, ó máa kú ni. Ẹni mò ń ṣe pé, okay, owó wo ló fẹ́ fi ro oògùn? Ti gbọ́. Ẹ̀sà, ẹ̀gbọ́n, you are not the one that is operating in that Aso Rock. I know for sure. This is whom you are before you come to Aso Rock. Listen to yourself, ẹ̀gbọ́n. Yes, it is a shame not to have electricity for the majority of homes in Nigeria. Yes, poverty is not a shameful thing, but not acceptable. We must banish it. But let's interrogate, how did we get here? Hardship. But can we continue to service external debt with over 90% of our revenue? It's a path to destruction. We cannot continue that. We have to make hard decisions. It takes unflinching courage, like men and women of the bar, if we must achieve greatness as a nation. What do we do except take bold decisions? It could be painful at the beginning. In the medium term and long run, it's not about you. It's not about me. It's about the generation yet unborn. So I don't make too many mistakes. I don't say I will not make mistakes. Too many costly mistakes. For Nigeria, nation's building is extremely apt, is extremely relevant to the present day situation in our country. We have to get it right. Where is the level of drilling down
on the inclusiveness of Nigerian intellectual properties will take us. Please examine, why are we blessed and so blessed, we are still lacking? If you listen to yourself, sir, if you listen when you are still whom you are, before you enter into Azura, before you become the president that sleeping in Azura, in that Azofila, you will know that you are whom you are. But now, Egbon, there is a fire on the mountain. I know to some people, wọ́n máa sọ pé ìsọkúsọ lélẹ́yìn sọ poverty ló ń dààmú ẹ̀ ìgbà kan kòkó bàbá àṣàṣù. Ṣẹ́rí mi ì lè jẹ oúnjẹ púpọ̀ mọ́ pẹ̀lú èjì mi. Gbogbo wa la dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Irú ẹ̀gbọ́n Tinubu sì oúnjẹ tó máa jẹ kò lè jẹ oúnjẹ lẹ́ẹ̀kan mọ́. Ẹ wo àjẹkù chicken lélẹ́yìí máa dànù ni. Tí n bá ti jẹ àgbo àti tíì, mo ti màgbo láàárọ̀ tíì mo mu, ó tán ó tún dọ̀la. So àwọn ìyá wa bàbá wa tán dàgbà ń bí wọ́n mọ̀ nǹkan tí mò ń sọ. Kì í ṣe rí àwọn tó sọ pé poverty lè ń dààmú ẹ̀ bó ṣe ń sẹ̀rẹ̀ ẹ̀ ń gí nìkan kìnìkan. The problem you guys are having is this, is because you are selfish and your heart is so dark, so black. So ẹ ti fi owó ṣe Ọlọ́run yín, ẹ ti fi ṣe Ọlọ́run ti bò yín lójú. You cannot even see beyond the money. And that's your self-centered, selfish interest, egocentrics that is in you. And that is why you think that you are above everybody. And let me tell you, listen and listen good. Whatever you acquire today, there is somebody called Mobutu who will acquire Julo. There's somebody called in my country that I love my country very well, Nigeria. His name, you remember that guy? One of the finance minister of Nigeria. Do you remember Okochebo? To jẹ́ wípé live life like no tomorrow. Where is he today? Ǹjẹ́ gbórúkọ ẹ̀ mọ́? Ǹjẹ́ gbórúkọ ìran ẹ̀ ní ilẹ̀ mọ́? There's somebody called Kashimawo Olawale Abiola. Ó bóyìnbó jẹ, ó bá dúdú jẹ, ó bá gúngún jẹ, ó bá kúkúrú jẹ. Àwọn ọmọ ẹ̀ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó gbomi jẹ́ lójú mi pé ìran Yorùbá lè pass through nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ní lára àwọn ẹ̀gbọ́n wọn láti ṣe aládìtà, wọ́n máa ṣe aládìtà kan tó ṣe kíni, kan tó lè ṣe àwọn nǹkan kankan, ìkan máa ṣe nǹkan kan kó tó ṣe nǹkan kankan. Ọ̀pọ̀lọpọ̀ á ní aládìtà àti ẹ̀yẹn original one ni àwọn olówó ló wọn bá ṣe aládìtà. Èmi ń sọ fún yín, ṣé Abíọ́lá lè wà láyé káwọn ọmọ ẹ̀ ṣe aládìtà? Ohun tí mò ń sọ ńbẹ̀ ni wípé béèyàn bá ti dijú pẹ́rẹ́ lónìí, gbogbo nǹkan tó acquire láyé ó lọ nìyẹn. Mo bójú wo nǹkan tí Mobutu kó jọ, àánú Ọlọ́run dẹ̀ ṣe mí, ẹkún gbọ̀n mí nígbà tó ń rìn ní mansion ẹ̀. Ibẹ̀ ó ti diwọ̀ ọlọ́ṣà. Ẹnìkan bá tẹ́ porúkọ ẹ̀ ní Ṣàgàrí, ṣé ẹ gbàgbé níbi tí Ṣàgàrí ń gbé, bàbá bí bàbá ńlá kú bàbá mi dá, kò gbọdọ̀ dúró sí máìlì 3 síbẹ̀ ńgbà náà. Eku àti àlùmọ́jìrín òun ló ń gbé níbi tí Ṣàgàrí tó ń gbé. Tá bá fi mọ́tò Ṣàgàrí type, excuse me, tá bá fi tọrẹ fún ẹ, ṣé wàá gbà á màmá? Ṣé wàá gbà á mọ́mì? Àbí irú ilé ẹ̀yìn ò ní gbà á? Ohun tí mò ń sọ ni wípé ẹ̀gbọ́n, you need to forget whatever you think you want to become. You want to go and mark the register in a way that you will kill 1999 Constitution and bring us back to 1963. Because you can do it. But please, enter into that Aso Rock. There is a spell in that building. Ẹ̀jẹ̀. Nothing come. Ẹ̀jẹ̀. This is whom you are when you were speaking, when you were talking. You know what you are saying then. But these days, you don't know. You are not whom you are no more. You are no more whom you are. I can confirm that you are no more whom you are. So now, you can imagine in a country listening to this write-up. It looks funny, but it's not that funny. Someone can leave his 4 wives and be chasing side chick ? This is a story of NLPCL that abandoned its 4 refineries to be a distributor to Dangote refineries. You can imagine Kenya kó abandon kí náà ti ń pè, kó abandon odindi ìlú, refinery 4 wọ́n abandon ẹ̀, wọ́n wá ń jà lérí ti Dangote, ilé iye báyìí ni kíní kan, ìlú dẹ̀ ń bàjẹ́ lọ. Àwọn ọmọ kéékèèké wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbéra wọn tà.
mo rí fídíò ọmọ kan, fídíò yẹn tí n bá fi sínú kíní wọn ò ní jẹ́ ká parí, wọ́n máa yànkè program yìí ni. Ọmọ yẹn bóyá ó lè pé 15 years ni wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, mo mọ̀ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ti rí, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀gbọ́n nǹkan ń ṣẹlẹ̀ ń gbòòrò sà. And I know you are not the one that is operating. There is fire on the mountain. There is trouble. Ẹ̀gbọ́n ojú yóò tó yọbọ tí ò fọ́, ẹ̀yin kọ́ lẹ operate bẹ́ẹ̀. Ẹnìkan ó túra ẹ̀ sí wòwò lọ́jọ́ yẹn náà lọ́hùn. Àwọn òṣèré wọ̀nyí tójú ò bá tó lè yẹ kó tara ilé ẹ̀. Àwa pásítọ̀, àwa ìránṣẹ́ Ọlọ́run tójú ò bá tó lè ó yẹ kó tara ilé ẹ̀. Ìdá mẹ́wàá lẹ̀ ń jà sí káàkiri. Bàbá wa Enoch Adébóyè, ẹ̀yin ilẹ̀ priest irú wa tá a fi gba Jésù lólúwa. Ìdá mẹ́wàá lọ ń sọ̀rọ̀ ẹ̀ káàkiri. You have the power, you have the platform, you have the capacity, and you have the mind, you have the grace to speak the truth into the power. Tẹ́ bá ti díjú lónìí, ó parí nìyẹn. Wọ́n ti ń ta church ń lu òyìnbó ẹ̀gbọ́n dádì o. Mi ò make it up. Ẹ look ẹ Google ń sìn pé ẹ sọ pé church for sale ní àmì. Ẹ mọ rí rẹ́rẹ́rẹ́rẹ́ ṣọ́ọ̀ṣì ńláńlá. Wọ́n ti ń ta church. Ṣé o mọ̀ pé àwọn kan á pè wọ́n nígbà náà lọ́hùn tá a pè wọ́n ní Roman Catholic? Mi ò bú ìjọ kankan. Èmi kàn ń fi àlàyé ṣàlàyé ni. Roman Catholic. Nínú Bíbélì ó sọ fún wa wípé ọkùnrin kò gbọdọ̀ mú ohun tí ń ṣe ọ̀tọ̀kùnrin, ọkùnrin gbọdọ̀ bọ́kùnrin lò pọ̀, wọn ò gbọdọ̀ bẹ́ranko lò pọ̀. Wọ́n mà ti ordain kan máa fọ́kùnrin. Ṣé rí bẹ́ẹ̀ yẹn sà? Ṣé rí pé nǹkan yí ilé ayé òbírí ni sà? Ó yí kàn yín lónìí ni. Téèyàn bá dẹ̀ ti lé légèsì tó fẹ́ lé ń sìn, ó parí nìyẹn. Wọ́n máa sọ̀kò sí àwọn ọmọ yín. Oko. Ẹnìkan ní alẹ́ àmì, akọ àmì jọ. Ẹ wo bí sà, àwọn kan tó kó àmì jọ támì surround ẹ̀ tí gbogbo ẹ̀ surround ẹ̀, wọ́n dẹ̀ sùn wọn ò dẹ̀ jí. Kí ló dé tí àwọn àmì ò mọ̀gbà tán sùn tán jí? Ṣé àmì máa ń ṣọ̀yàn lójú òfurufú ńgbà tó bá ń fònú jet? Àmì máa ń ṣọ̀yàn lójú títì. Kò sí ẹni tó ní agbára kó sọ wípé òun bómi àtàtẹ́gùn ṣọ̀tá. Ẹ̀gbọ́n Aso Rock tẹ́ wà yẹn, àwọn tí wọ́n kó yíra ń bẹ̀, ọ̀tá yín ló pọ̀ jù nú wọn. Ṣàṣà ló fẹ́ràn yín. Mo dẹ̀ bá yín sọ tọrọ. Mo dẹ̀ bẹ mọ́mì mi Olúrẹ̀mí. Èyí tẹ́ ń sọ pé tẹ́ ń prevent ọkọ yín, ọkọ yín ṣe kíní kan gbá kan àwòkọ. Ẹ mọ ọkọ yín kúrò nínú Aso Rock. Ẹ jẹ́ kó rí ẹ pé kó mọ̀ nǹkan tó ń ṣe. Brọ́dà mi Ṣèyí mú bá ẹ kú òun bẹ̀. Dáìbá kò mọ àwọn tó ń kó ibẹ̀ yẹn ìwò òkú ni. Nǹkan tí ẹ̀gbọ́n fẹ́ ń ṣe, brọ́dà mi Ṣèyí Tinubu, òun kọ́ ló ń ṣe o. Nǹkan tó lè jẹ́ kí ìrọ̀rùn dé sà, ẹ̀gbọ́n mi Ṣèyí Tinubu àti ẹ̀yin senator, ẹ máa jẹ́jú eléyìí gan lọ tó ní kálukú bá lọ develop space. A ní kí Nàìjíríà tún, a ní kó pín, ẹlẹ́ẹ̀fẹ́ pín, fine kò sẹ́ constitution yẹ ká pín, but ó lè dá wa padà kó ní kálukú máa ṣèjọba regionalism. Kí ló dé tí UK, kí ló dé tó fi ṣe tiwọn bẹ́ẹ̀? Kí ló dé táwọn European countries ń ṣe ti oríṣiríṣi èdè? I was in Scotland recently. Kí ló dé tó ní kálukú ń ṣe nǹkan ẹ̀ tó ń ṣe? Because they know that we be diversity. They know that it cannot work. Irú diversity ní Nigeria, unitary government cannot work in that kind of setup. It can't work. Mo kí yín, màmá mi Debbie, ojú òní tì yín, ìbànújẹ́ ayé ó kéré pọ̀ kò ní kan gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi tẹ́ ti like. Àìsàn ò ní like yín, àrùn ò ní like yín. Kì í ṣe pé torí àwọn kan sọ pé ẹ like ẹ ṣe ẹ, àwọn kan ṣe wíyà torí kan lè mẹ́kọ̀ owó, mi ò bú wọn. There's nothing bad in it. But tó bá ní information tó yẹ kó jáde, ẹ má jẹ́ káwọn ọ̀tá wa, ẹ má jẹ́ kán borí information yìí. Ẹ kàn jẹ́ ká gbìyànjú. Then comment. Mo like kẹ́ bá mi sọ̀rọ̀ bóyá mo ti wà out of context pé ìtọ́kùtò mo tó ẹ sọ fún mi. Màá mọ nǹkan tó yẹ. Màá dẹ̀ àwọn ẹni tí sí mi gẹ́rẹ́ pàkọ́, ẹ máa sọ. Torí wípé ẹni tó ṣiṣẹ́ l'Aso Rock ló sọ yìí o. Òun ló sọ yìí. And Tẹ̀gànnìhẹ̀, ẹ̀gbọ́n ò mọ nǹkan tó ń ṣe. Mo fi gbogbo ẹnu mo fi sọ. Kò mọ̀.
because kì í ṣe Bọ́lá Ahmed Tinubu tí mo mọ̀ nìyẹn. In tí mo rò wípé ó yẹ ká kọ́kọ́ mú kúrò ká kọ́kọ́ gbẹ̀mí ẹ̀ òun ni. Dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. First thing. Second, let us go and test the ground. Ẹ̀gbọ́n Ojuyobo, let us go and test the ground. Bóyá Yorùbá ló mọ̀ ọ́n ṣe ló ń bàjẹ́, bóyá Igbo ló mọ̀ ọ́n ṣe ló ń bàjẹ́, bóyá Hausa ló mọ̀ ọ́n ṣe ló bàjẹ́. Our forefathers and the history made us to understand that Ahmadu Bello and the first Prime Minister of Nigeria, wọ́n láwọn ò ṣe àwọn ò ṣe papọ̀, wọ́n láwọn ò ṣe. Jẹ́ kí n ṣe fìlà torí mo fẹ́ jẹ́ kó ṣe chọ̀nchọ̀ mọ́ wo bẹ̀ ni mo fẹ́ ọ̀rọ̀ mọ́ wo bẹ̀ ni mo fẹ́ sọ. Ọlọ́run ò ṣe. Adẹ̀fà agídí. Òun ni bàbá wa yẹn sọ. Wọ́n dẹ̀ ń pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ojú òní tiyín bàbá mi Peter George ẹ ní tẹ̀lé ibi tó ti gbé lójú. Now, òun ló máa wá bring me into this topic. Àwa parí ẹ̀. What I want to say is to say kudos. And I repeat, kudos. Again, I repeat, kudos to those of us that still believe and stand by Yoruba coming out from inú làásìgbò tá a bára wa, that we are seeking for our own nation. And I want to give kudos to each and every one of them that went in United Kingdom. Brother mi Koiki, Gbedu, gbogbo wọn, àwọn tó ń lọ síbẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, àti olóyè Ìgbòho tó ń tún fara wọn sílẹ̀ tó ń tún lọ, gbogbo wọn pátápátá òun ni mo kí. Ó tẹ̀ jẹ́ pé ó bọ́ sí ọjọ́ tí wọ́n ń ṣe ìsìnkú ìyá wa Janet Fajaki, k'Ọlọ́run kó jọ̀ọ́ kó bá wa fi ọ̀run kẹ́ ìyá wa ọ̀hún náà. Gbogbo àwọn ẹni sùúrù nǹkan kan ń lọ lábẹ́ bíbá kì í ṣe. Ìmọ̀ bí tó lè ti ń sọ̀rọ̀ yìí o. Okay, I will do it this way. So màá close the voice chat tó ń lọ lábẹ́ yìí. Ìmọ̀ bí tí kíní yẹn ti wá tó ń sọ̀rọ̀ gbogbo yìí. Ọlọ́run ṣàánú. Ẹ̀yà ẹgbẹ́ àwa òbí bẹ́ẹ̀ mọ̀ nípa kíní akàndọ́gbọ́n ni. So what I want to do is this. Mo fẹ́ fi lára nǹkan tí àwọn èèyàn wa yẹn ṣe tí mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ wọn. Pé they did good, and Ọlọ́run á sọ wọ́n ní ẹ̀san dáadáa. Àwọn kan wà tí wọn ò lè lọ. So but before that, before kí n tó fi ti àwọn tó ń lọ sí kí n lè sọ ọ̀nà. Ṣé àwọn pé tí n bá sọ̀rọ̀ àwọn èèyàn ò kì í fẹ́ náà, but later ó ti wá lè kọjá, ó ti pẹ́. Bàbá àròpọ yìí ó dẹ̀ ń sọ ń gbà yẹn o, ó dẹ̀ ń ṣe kíní kan gbà yẹn o. Ó ní ẹ má tí lọ, ó ní nǹkan tí mo fẹ́ sọ fún wa, mo dẹ̀ máa fi sí orí ChatGPT. Ká béèrè ọ̀nà wo gan-an ló yẹ ká gbé kíní yẹn gbà gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tó ju Nàìjíríà lọ. If they had wanted to change the whole concept
of that law, we will have done so. Ah, ah, okay. Okay, thank you. Mo ti get ẹ báyìí. Okay, àwọn tó ju Nàìjíríà lọ mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ná. Let me bàbá mi Waziri Jinadu, God bless you sir. May God open our understanding, mọ́mì mi Debbie, God bless you. And that understanding gan mọ́mì mi Debbie, tí n bá mo fẹ́ sọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ àwọn ọ̀nà tá à ń gbé struggle wa gbà. Lẹ́yìn ìgbà tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń lọ yẹn, ọ̀nà wo ló yẹ ká gbé gbà gangan pé à ń competition à ń ṣe àmọ́. Màá fi sórí ChatGPT. Níbi táyé lu jára dé lónìí kò sí nǹkan téèyàn ò lè béèrè. Kò sí, kò sí. Bẹ́ẹ̀ni mọ́mì mi. It's too crazy. It's too crazy. It's just too crazy. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. You know, another way of restructuring. So how do we destroy and start all over again? Because there are a lot of people who say this restructuring. How do we do that? Do you see the present president being able to take that political move? Because it's going to be a very strong political move. And it's very tricky. Look, when I was fortunate to be the former president's lawyer, the very gentleman I will always remember. I was his lawyer for 18 months. And when he was out of office, that is Jonathan, there was a time when he was the president, he wanted to restructure the law. But I told him that you cannot make a law when there is no legal tripod upon which you can place it upon. Because the same people who you want to restructure their laws are enjoying and benefiting from this law so much. So much that to find a new member who has ever had more than one small car, wants to become a member of the House of Assembly, or wants to become, and within 2 or 3 years, you see the same man whom you knew was riding a tattered car. You will know the purposes of the office of that job is very good. And you're asking the man now to come and relinquish that job. They will not. None of these members today, from the president of the Senate to all these legislators, who will want to relinquish the journey their footsteps are on upon. Therefore, the president must do this. If I am somebody they can listen to, call a constitutional conference. But before you call the constitutional conference, send a bill to the parliament that, look, I want to restructure, but I want you to give me a bill that the way and manner I'm going to do it, this, and this, you will approve it and allow it to go for referendum after your approval. Without that, any restructuring being done outside any legal basis goes to nowhere. And Jonathan found himself in that position. Look how much was spent by him. Today, Adebanjo, my good brother, will be telling you, bring back this thing. On what basis? Whom are you going to give it to? If you bring it to their house today, they will throw it away. Because how can you say a man who before he became a member of the house was only earning about 10,000 a month, now finds that he's earning 5 million a month, and you say he should come and he won't do it. So let's be honest. The best way, ask Mr. President, send a bill to the House of to the Parliament that I want to do this. I want to call a conference. I want you to note that at the end of the day, whatever the conference decides upon,
I will represent it to you in the house. Give it your approval and let me send it for referendum. All right. To give it the validity of law that is needed. Once we do that, we won't have all this problem. All right. We are human beings. Now, Egbon, this is ṣé Clark ni bàbá yìí Robert Clark ó ju Nàìjíríà lọ. Èyí tó jẹ́ kí constitutional conference yẹn kó wó. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ̀yin èèyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n gbé orin tí àwọn colonizer tán gbé padà wá. Wọ́n send a bill. Òun náà ni Robert Clark ń sọ. Òun náà dẹ̀ ni à ń sọ. Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí? Dr. Fakponda tán kọ ìwé sí nípa pé we need to go back nǹkan tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe. Àwọn kan kì í fẹ́ gbọ́ kíní ìṣètí rárá. Tí n bá ń sọ̀rọ̀ yìí pé kò sí ọgbọ́n téèyàn lè dá láì ní referendum, kò sọ́gbọ́n ẹ̀. Àwọn òyìnbó tó ní Scotland wọ́n ti ń ṣe referendum títí dọ̀la. California tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí báyìí referendum náà sì ṣe kíni náà sì ń ṣe wọ́n ṣe wọ́n fail. Now òun náà ni Robert Clark sọ yìí. So tí ènìyàn tí ò bá lọ wò kéèyàn lọ wo bọ́n ṣe ń bí èèyàn ṣe ń padà bọ́n ṣe ń gba ìlú, we will look so stupid. Lójú àwọn èèyàn wọ́n máa look so stupid ni. Because àwa tá a wà nídìí jàǹgbara tá a ṣe gbogbo ẹ̀ mo jókòó róróró. Dr. Ali máa bọ̀. Báwo lọ ṣe rí Dr. Ali ní bàbá àròpọ̀ rẹ̀? Má jẹ́ ń tàn ẹ́. Ṣé the first thing tó yẹ káwọn èèyàn ṣe ni wípé káwọn èèyàn yín kọ́kọ́ mọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan báyìí. So agitation yẹn máa wá ní kankran ilẹ̀ Yorùbá pé kíní kan orí everybody á ti ṣí ń gbà yẹn kò ní dàbí orí tán gbé sí Aso Rock bíi tẹ̀gbọ́n yìí. Now ìgbà yẹn ni petition ṣe máa wá jáde. Mo sọ fún yín sà, mo sọ fún yín mọ̀. Dádì ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀ mà sà. Ẹ ní kí a gbé petition èyí tí wọ́n fi ṣarúmọjẹ fún wa. Ẹni kan gbé jáde. Tó bá jẹ́ organic torí àmọ́ bá yẹ ṣe. Ní street kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá ká gbé petition sílẹ̀. Ẹ máa gbọ́ analysis mi o. Torí ẹlòmíín sì ògbógbó ló máa gbé wá tá wá lu ògbógbó mọ́ bàbá àròpọ̀ rẹ̀ kò ní gbọ́ ọ̀nà àbáyọ bàbá àròpọ̀ rẹ̀. Níbi tí mo dẹ̀ dàgbà tó tí mi ò kàwé rárá yìí ṣùgbọ́n tí mo mọ wọ́ọ̀tún yàtọ̀ sósì yìí mo mọ nǹkan tó yẹ ká ṣe sà. Now tá bá gbé petition sílẹ̀ gbàs ká wá gbé ráìsì àtẹ̀wà àti búrẹ́dì kẹ́ gbé sílẹ̀ kẹ́ wá ní ẹ̀yin tó máa sá ní petition kẹ́ fẹ́ kákúnlẹ̀ Yorùbá ẹ máa tó báyìí ẹ̀yin tẹ́ fẹ́ gba ráìsì àtẹ̀wà kẹ́ tó báyìí ẹ jọ̀ọ́ nínú comment section níbo làwọn èèyàn máa tò sí jù. Ẹ má jẹ́ ká fi gbá kan bọ̀ kan nú. Ẹ̀yin tẹ́ fẹ́ gba Yorùbá nation ládùúgbò tèmi ẹ jẹ́ fi yé àdúgbò tí yín mọ́mì Debbie bá mi Waziri Jinadu ẹ jẹ́ kí n máa porúkọ wa Peter George ẹ yá ẹ sọ ti yín mọ́mì mi at 90 mọ́mì mi Adéọlá Làwà àti gbogbo èèyàn ẹ fi sórí comment section ibo náà máa tò sí jù. Ẹ wá gba ráìsì àtẹ̀wà ẹ̀yin ó yá ibi ẹ̀yin lọ́wọ́ ọ̀tún ó yá ẹ̀yin ẹ̀tò ẹ wá ẹ̀tò ẹni tó bá fẹ́ sáìn kí Nàìjíríà kí Yorùbá kókó Nàìjíríà ẹni tó bá fẹ́ gba ráìsì àtẹ̀wà ẹ jọ̀ọ́ níbo làwọn èèyàn máa pọ̀ sí jù. Ní tèmi opinion mi níwòye mi ibi tán máa ti tò wá gba ìjẹkújẹ oúnjẹ tán máa lọ ṣúdà ní náà máa pọ̀ sí jù. Mi ò ní kẹ́ agree pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. And n tó fà á ni wípé àwọn èèyàn wà oriented wọn ò mọ̀ túmọ̀ wípé ṣé ká kú òní ṣé ó máa pè wá ni. Because ọmọ tán bí ní 1980 1985 kí lẹ fẹ́ kó mọ̀ ọmọ tó jẹ́ pé gbogbo ìgbà tó lò láyé
ó jẹ́ 30 years bá ṣe ń sọ̀rọ̀ 30 years yẹn ọdún 5 péré tá bá ṣírò ọjọ́ wákàtí tó rí iná láàárín 30 years yẹn kò ju ọdún kan. Bẹ́ẹ̀ ni mọ́mì mi Olúbùnmi èmi gan tòsí bí tẹ́ tòsí. Rice and beans náà máa pọ̀ sí jù. The reason is that they don't know. Dr. Aliwani tá a bá ní kinní kákàkiri lóòótọ́ wà tedious iṣẹ́ yẹn le. Àwọn ká ní kò mí ni kò ṣe irá ní ìgbà tí àwọn onítìrí tó ní kán lọ gbàjọba nílẹ̀ Ìbàdàn àwọn wo ló mú wọn? Àwọn Yorùbá tẹ́ bá gbọ́ nǹkan táwọn Yorùbá yẹn gan sọ lẹ́nu inú ẹ lè fi ìbọn fọ́ orí wọn dànù. Bẹ́ẹ̀ ni mọ́mí mi Debbie because they don't know. Àwọn ọmọ tó dẹ̀ jáde yẹn mẹ́ pé mo sọ gbogbo ìgbà pé kò ń ṣẹ̀bi wọn kò yé wọn. And èmi jẹ́ ẹnìkan tó jẹ́ wípé màá ṣe báyìí mi ní tó bá ṣubú mi ní sọ̀rọ̀ tó bá kó sí kànga màá sọ pé kò kàn mí mi ń ṣe èèyàn bẹ́ẹ̀. There is thousands of millions of Yorùbás tó mọ nǹkan tó yẹ ká ṣe tó bá jẹ́ pé wọ́n ṣe bá ṣe kò ní ṣe ni but ìkànnìwọ̀ ó yẹ kí wọ́n sọ̀rọ̀ jáde lóòótọ́ ò fẹ́ kán bú ẹ ò fẹ́ kán ṣépè fún ẹ èmi tán ti ṣépè fún yẹ kò yẹ kí ti kú ni nítorí pé òótọ́ ni mo ń sọ olóòótọ́ kì í kú sópò ìkà ẹ má jẹ́ ká bo òótọ́ yẹn mọ́lẹ̀ òótọ́ yẹn ni kẹ́ jẹ́ ká sọ. And that is what brings me into ọ̀rọ̀ àwọn Ìgbò. Ṣé ẹ mọ̀ pé wọ́n extradite Nnamdi Kanu? Ẹni tó gbapò lọ́wọ́ Nnamdi Kanu yìí ó tún jẹ́ ẹni tó young. Nǹkan táwa ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí young vibrant person ẹni tá à ń sọ yìí ó ti wà nínú ológun ìlú tó wà yẹn ó ti wà nínú ológun ìlú yẹn rí lọ́ọ̀yà ni kì í kàn ṣe pé kíní ó tún wá jẹ́ kí náà ti ń pè freedom fighter dẹ̀sẹ̀ ó máa lùdí àpàdé ẹ wá rí wípé wọ́n ṣe kíní kan gbà kan Ìgbò ṣe kíní kan wọ́n ṣe referendum tó ń ṣe yẹn òun ni ò gbà kán lè extradite EPA. Ìjọba Nàìjíríà wọ́n lọ bẹ̀ wọ́n ṣe gbogbo ẹ̀ àwọn Fúlàní sọ pé láyéláyé kí lẹ̀yin wò ń gbà tán ṣe referendum táwa ò bá gbé nǹkan tó yẹ ká ṣe àwa lọ ń fi ẹjọ́ ìkà sun ìkà ṣùgbọ́n ní àkọ́kọ́ màá kọ́kọ́ gbé kudos fún àwọn ìyá wa bàbá wa wọ̀nyí. Inú òfin nínú ọ̀la Yorùbá nation no going back. Ṣé rí Yorùbá nation no going back lóòótọ́ no going back mo láìkí ẹ̀ pa àwa náà ṣe ní CNN BBC gbogbo ẹ̀ àwọn èèyàn kan wọn ò fẹ́ ṣe mọ́ ó ti rẹ̀ wọ́n ẹ má jẹ́ kó rẹ̀ yín sà ẹ má jẹ́ kó rẹ̀ yín mọ́ ẹ jẹ́ ká gbé kudos bàbá mi secretary nìyẹn Ọlọ́run kó ran gbogbo wọn lọ́wọ́ kó má jẹ́ kó rẹ̀ wọ́n ẹ má jẹ́ kó rẹ̀ wá ṣùgbọ́n nǹkan tí kò ní jẹ́ kó rẹ̀ wá mọ́mí àti dádì nǹkan tí kò ní jẹ́ kó rẹ̀ wá ẹ jẹ́ kí n kà á fún wa ẹ jẹ́ kí n ka nǹkan tí kò ní jẹ́ kó rẹ̀ wá fún wa. Ẹ̀yin gan tí mo bá fi tó ẹ má tẹ̀lé nǹkan tí mi sọ ẹ má tẹ̀lé nǹkan tí mi sọ ẹ kàn fi sórí net ayé ti yàtọ̀ sí ti àtijọ́ ayé ti yàtọ̀ sí ti àtijọ́ okay now ẹ jẹ́ kí n wo mo fẹ́ now mo fi ẹ wo question tí mo béèrè ní ọwọ́ ChatGPT mo ní if mọ́mí mi àti dáàdì mi ẹ fọkàn sí nǹkan tí mi fẹ́ sọ yìí and I standard to be criticized I stand to be corrected mo fi síbẹ̀ bí mo ṣe fẹ́ràn nǹkan tá à ń ṣe tó ọ̀nà tá a gbà ń ṣe àwọn tí wọ́n wà ní ẹ̀yìn fence instead of kan jáde bíi tiwa kan sọ̀tọ̀ wọ́n fi adamant ìyẹn ló lẹ̀ burúkú jù jẹ́ kán bú ẹ but later wọ́n máa mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ni ẹ máa wo mo béèrè question mo ní if a country like Nigeria and one of the region Yoruba is seeking their own nation, like to secede from Nigeria, can they take a petition to England Prime Minister? And if yes or no, where should that letter supposed to take to?
ó wá dá mi lóhùn ó ní a region like a Yoruba, that is Yoruba is well known pé a ti lè dá dúró. If he's seeking independence from Nigeria, cannot directly petition the Prime Minister of England for intervention. Nigeria is a sovereign nation on which, ẹ má gbàgbé, thousands of people. Mo rántí Evangelist Jidege, we flung drone ní United Nations Conference. Kò sí ariwo tá a ti pa fún àwọn òyìnbó wọn because we are doing it wrongly. Nigeria is a sovereign nation and its internal matters, include secession, are governed by its constitution and legal process. And that is why I am emphasizing and saying that we cannot do the same thing and get the same result. How many petitions? So, handing over petition to any prime minister of any tó jẹ́ pé à ń fẹjọ́ ìkàsùnkà is just like a waste of time or ká máa fira wa ṣe yẹ̀yẹ́. Kudos again, kudos to those who are putting pressure. Kò dẹ̀ ní rẹ̀ nìkankan nú wọn. But I am not criticizing, no, ẹ má ṣì mí gbọ́. I am saying doing it in the right way so that effort àwọn èèyàn kò ní máa rẹ̀ wọ́n. Because ṣe rí tá a bá ti ń ṣe nǹkan tí ò ti ní kíní ènìyàn ni wá, abẹ̀ sí ń rẹ àwọn èèyàn pé and this thing is about the constitution. Tá a bá ṣàlẹ̀ gbogbo energy wa, bring out that constitution, we will be able, this thing will, our tele, only here is what will typically happen. Ẹ Google ẹ fi sórí Google ọ̀kan ẹ fi sórí ChatGPT gbogbo aláti ní now ọ̀fẹ́ ni ẹ ní láti sanwó ẹ̀. Only one petition to domestic authorities. In Kotoko, petition to domestic authority. The first step will be to engage with Nigerian legal and political framework. This could involve seeking a referendum. Can we, Yoruba, have a referendum now without grassroots? Now, this could involve seeking a referendum or constitutional amendment to Nigerian government. Constitutional amendment. 2. Sharing continue on secession will have to follow the country constitutional process, including gaining approval from the National Assembly and possibly other political bodies. What is it called? Our National Assembly, it will be difficult. And that is why you see a lot of people. We remember, we partner with Tony Nandi then. No. You see, there is a lot of technocrats. There is a lot of people that have folded their hands. As somebody like me, I will never fold my hands because we are doing it wrongly. And inú mi bàjẹ́ lẹ́ẹ̀kan sí ó bàjẹ́ nígbà tí màmá onítìrí kí n pọ́n wọn lé. Wọ́n mọ̀ ipe petition wéè ló yẹ ká gbà. Why can't she? Bó tiẹ̀ jẹ́ pé a mọ ipò tó dìmú nínú ìyàwó Abíọ́lá, but ó lo orúkọ yẹn. Wọ́n wá lọ bàjẹ́ àfi spiritual bọ̀. Olúwa sọ pé èyí kíní kan sọ pé abẹ́ lọ́wọ́ wọn pé ẹ fún wa ní blueprint ò ṣe é múlẹ̀. Ẹ ń ṣe pé ẹ ń bú àgbàlagbà àwọn ti gbowó wọn ti ṣe. It doesn't matter. It's just ìwà obìnrin nìyẹn. Ìyẹn ò ṣe nǹkan kan. Àwọn tó ń ṣépè nínú kíní mo fi yẹn yá wọn. Mi tẹ̀ ṣépè fẹ́ nìkan kan nù wọn. Torí bá ṣépè pé mi ò dáa. Torí ẹ̀yin òkè mo hùwà sáyé mi ò dáa àtòjó. So mi ò ṣépè fún wọn padà. But now here is the thing. If we are not doing it that way, and second option to FVC no kini ẹni tó bá fẹ́ criticize o, because charity ngba mo sọ ngba grassroots ni tó kan ṣe pé ẹlẹ́jọ́ kó àti parí iṣẹ́ àti ṣe kíní kan tí bàbá kan lọ tó tàn yín dé tó lọ gbé glaze Ìkẹjà sọ́hùn. And the same thing rally tá kọ́kọ́ ṣe in UK ẹ mọ̀ bó ṣe rí ni BBC
ní CNN ní gbogbo kéde àwọn èèyàn tó jáde ńgbà yẹn ó ti rẹ àwọn èèyàn tó jáde ò tó ilé tó jáde and kudos to Igboho kò jẹ́ kó rẹ̀ wọn but bí ò ṣe rẹ ọmọkùnrin yẹn ẹ wá jẹ́ ká ṣe ká mú gbogbo kí náà ti pè strength yẹn ká papọ̀ kì í ṣe prime minister sovereign nation Nàìjíríà kì í ṣe prime minister yẹn àwọn gan ló ba ayé ní Áfíríkà jẹ́ ẹ ń fẹjọ́ ìkàsùnkà now èkejì international bodies if domestic option fails regional movement often turn to international organizations like United Nations. That is where we need to turn to. And before you can turn to, it has to become a regional. Turn to UN or African Union. They can file petitions, seek diplomatic support, or attempt to raise awareness of their cause. This organization may mediate or offer framework for dialogue. You see, on which we have the capacity. But I felt boju window. 3, British involvement. Why the British Prime Minister would have direct influence over Nigerian internal matter, historically ties to UK as a former colonial power may give the government ground to engage with the British. Parliamentarians or civil society for diplomatic support. However, any legal petition will need to be addressed to international body rather than the UK government. Go and make your own research. Go and make your own research. This is what we work without. And that is why tefiri àwọn Igbo tó ń dá bàbá ńlá owó láti support nǹkan tí Samuel Ekpa ń ṣe. Ṣé ẹ rí kí ìjọba lè gbé Samuel Ekpa ni? Because wọ́n ti ṣe referendum, wọ́n ti ṣe gbogbo many things. Tó bá délẹ̀ Yorùbá lónìí pé ó yá ẹ wá tò sí bí o ẹ wá máàkì ó yá ẹ wá máa máàkì kó jẹ́ pé organic kíní tí ò jẹ́ fake kíní ẹ wá máàkì káwọn olóṣèlú tó ń kó wa jẹ yìí kán kó ìrẹsì àti búrẹ́dì sílẹ̀. Ibi ìrẹsì àti búrẹ́dì ni wọ́n á tò sí because ọpọlọ àwọn èèyàn ò pé mọ́. Unless tá a bá jáde tá a bẹ̀ sí sọ fáwọn èèyàn kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. British government inú wọn gan dùn bí Nàìjíríà jáyé Nàìjíríà ṣe ta yìí. Ẹ wo bí brigade ó ní ẹgbẹ́ táàsì sọ́run àwọn èèyàn yín pẹ̀lú nǹkan tó ń ṣe wá nǹkan tí brigade wá bá wa sọ nìyẹn tó wá bá Tinubu sọ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ jọ̀ọ́ ṣé Tinubu ṣe àbí ò ṣe? Because Tinubu is operating not under his own mindset no more. He doesn't know what is going on. Ṣẹ́rí ó máa ń da kéèyàn ní kó prophesy Mr. Matthew kéèyàn prophesy ọ̀tọ̀ nìyẹn but in a context kéèyàn ṣe nǹkan reality kó ṣe bó ṣe yẹ kó ṣe mọ̀ pé ọ̀tọ̀ nìyẹn kò yé yín. Ṣẹ́rí kò séèwọ̀ kéèyàn ṣe nǹkan kó fail is good ó wà okay. Ṣebí ṣe mọ̀ iná tí mò ń lò bí iná bulb èèyàn kan ló invent ẹ̀. Ó fail 999 times kò dẹ̀ padà. But ìyẹn ò sọ pé kó máa ṣe lọ́nà tó gbà ń ṣe yẹn á tún gbọ̀nà míì. Ìyẹn tí mò ń sọ nìyẹn. Èyí tí táwọn èèyàn fi ń gbọ́rọ̀ emotion lẹ́ ń lò ẹ ò lo nǹkan tó yẹ ká ẹ lò ká ẹ fi wo ká put it into context. Ẹ̀yin náà ẹ gbé sórí ṣe bí ẹni phone ṣe bí ẹni browsing phone ẹ Google ẹ náà ẹ kẹ́ lọ sí computer náà. Ṣé in tí mò ń sọ ìwájú antagonist létí yín ni àbí ká ṣe nǹkan lọ́nà tó yẹ ká ṣe? Ṣé ẹ rò pé UK ẹ̀ǹgá ẹ̀ tẹ̀ fi wéra yín? Àwọn senator àwọn èyí fún gan ẹ̀yin Mr. Matthew ọmọ Suli ẹ̀yin fún ara yín tí mò ń bá sọ̀rọ̀ tó bá jẹ́ pé brother yín tó jẹ́ pé òun ni ìkan lára àwọn governor yín àbí senator ẹ máa bú mi bí ni náà.
ẹ máa bú Ìgbòho ni ẹ̀yin tẹ́ wà ń bì because ibi tó ti ń jẹ wọn ò ní fẹ́ wọn ò ní listen so ẹ wá wò pé kí àwọn UK ẹ mọ̀ wípé ẹran ìjẹ ní Nàìjíríà jẹ́ fún wọn ni they will do nothing but ọ̀dọ̀ Nigeria is a sovereign nation ọ̀dọ̀ wa yẹn ìgbà tẹ́ bá okay there is something happening then ní Brazil ṣé mọ̀ pé Brazil ti worst gan ju tiwa nígbà kan masa Mr. Matthew nígbà tó dé stage kan àwọn olóṣèlú nígbà tí ó yá àwọn kan develop movement kan the same movement tó ń ṣẹlẹ̀ ní South Africa lọ́wọ́lọ́wọ́ báyìí Dudula òun ló dẹ̀ fà á tí bàbá wa kan fi sọ pé turn this movement into political movement ló jẹ́ kí mi bàbá Ládọjà máa pariwo ẹ̀ but we can't jọ gbogbo wa ọkọ lè sùn káwọ pé kákan ṣe báyìí no òun lè ṣe rí tí ọwọ́ wọn ò fi tẹ ọ̀gbẹ́ni yẹn Samuel Ekpa ìjọba Nàìjíríà wọn lọ́kọ́ lọ gbé wà náà ìjọba tó wà lọ́dọ̀ ní ìgbò so mo sọ̀rọ̀ ọjọ́ kan mo ní ó yẹ kí bàbá wa alànà kan fi àyè sílẹ̀ fún àpẹẹrẹ fún ẹni tó jẹ́ pé ó mọ̀ nípa security rí ó mọ̀ nípa politics rí ó mọ̀ nípa international relationships rí we have that in Yorubaland tó pọ̀ tó bá le jù kan gbébúra ìwòwò kan náà gbébógun ládé tó bá jẹ́ pé ó máa dalẹ̀ ọmọ Yorùbá tí bàbá bá ń bẹ̀rù ẹni tó lè sáká tó lè ṣe tóun lè halẹ̀ mọ́ then tí ò bá yẹn ò bá dẹ̀ ṣe the easiest way tí mo mọ̀ wípé ó rọrùn jù pátápátá lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé Tinubu ló wà ń bẹ̀ mú wa sí regional government from regional government we control our resources we control our police we control our army we control everything that we want to control then everybody will be able to grow ìwọ tó fẹ́ níṣẹ́ sílé gan wàá lọ níṣẹ́ sílé àwọn tó ti dá ilé iṣẹ́ sílé aláwọ̀ ẹ wo bí sà wo bí mọ̀ tí Yorùbá bá fẹ́ bọ́ tí Yorùbá máa bọ́ ní tí mò ń sọ yìí òun lọ̀nà àbáyọ kan ṣoṣo tí mo mọ̀ òun nìyẹn lẹ́yìn yẹn òfútù fẹ́ tẹ̀ àṣà àti òníkanu ẹ̀yìn yẹn mi tẹ́ ti darapọ̀ mọ́ mi ikú ò ní darapọ̀ mọ́ wa àrùn ò ní darapọ̀ mọ́ wa ojú ẹ̀ ní tiwa ojú ò ní tiná alẹ́ nítorí pé mo ṣe ń kó ìbáyìí mo tún lọ sí ìpàdé ọmọ Yorùbá náà ni kí Yorùbá bá lè gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tàgbọ́n náà ní ìbá ní wọ́n sọ ju bẹ́ẹ̀ nígbà tó ní tìrímọ́ rẹ̀ sọ fún ojú yín dẹ̀ já ó dàbọ̀. Do I think that Nigeria can continue as one? Yes. Not if it continues this way. Not if it fails to decentralize. Some people use the word reconstruction, some people use the word whatever. But if Nigeria fails to decentralize, and I mean to decentralize as fast as possible, manifestly, not as rhetoric, then Nigeria cannot stay together. Again, it's not Wole Soyinka saying this. Everybody said it. Generals have said, ex-generals, ex-head of states have said it, politicians have said it, analysts have said it, economists have said it. And sometimes we get, and that's what's happening to people in the streets. That's where they're moving. That's why they're demonstrating. That's why they're defying even threats from the police, from the government. If you demonstrate, you're a threat to us. If you do this, we'll deal with you. We'll talk to you in language which you understand. It doesn't wash with anybody any longer. Because if the nation is on a suicide slide, the people who feel that they do not deserve that kind of suicidal plunge, they have a right to say, sorry, I'm getting off this plane before it nosedives.